Our Heavenly Father, we bless your name, we extol your holy name, we magnify you because you are the Lord, you are the King of kings, you are the Lord of lords. We thank you because your name is excellent in all the earth and your glory is higher than the heavens. We thank you, Lord, because you magnified your word above all your names. Father, be exalted in Jesus' name. Today, O Lord, we want to see you in the revelation of your word. Father, reveal yourself to us in Jesus' name. Transform lives by the transforming power in your word. In Jesus' mighty name, we have prayed. Amen. On the last day, only true believers will be raptured. On the last day, only true believers will be raptured. Lọ́jọ́ ìkẹyìn, onígbàgbọ́ tòótọ́ ni yóò fò lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a tún gbé Ọlọ́run wa ga fún oore ọ̀fẹ́ tí a tún rí gbà láti ti jẹ́ alààyè lónìí. Bákan náà, a kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kó ìmúrasílẹ̀ àti ìfojúsọ́nà fún ìpadà wa Olúwa wa Jésù Kristi, èyí tó súnmọ́ etílé. A rí mọ̀ pé àkókò ìgbà ìkẹyìn ayé la wà yìí. Àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n jẹ́ àwọn àmì tó ń tọ́ka sí wípé a ti wà ní àkókò ìgbà ìkẹyìn. Nítorí a ti wà ní àkókò ìgbà ìkẹyìn, òun la fi ń rárá wa létí nípa àwọn ìṣẹ̀lẹ̀ ìgbà ìkẹyìn ayé. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní wò àwọn ẹ̀kọ́ tó dá lórí ìpadà wa Kristi lẹ́ẹ̀kejì àti àwọn ìṣẹ̀lẹ̀ ìgbà ìkẹyìn, bẹ̀rẹ̀ láti àkókò ìgbàsókè àwọn àyànfẹ́ títí wọ inú ayé tuntun àti ọ̀run tuntun. Nínú ètò Ọlọ́run bí ayé ti ṣe ń lọ yìí, eléyìí tó jẹ́ ìrètí àwọn onígbàgbọ́ tí a sì wọ̀nà fún báyìí, tó lè ṣẹlẹ̀ nígbàkúgbà láti àkókò tí a wà yìí lọ, ó ní a pè ní ìgòkè lọ sí ọ̀run àwọn onígbàgbọ́ nínú Kristi. Èyí la pè ní the rapture of the church, ìgbàsókè ìjọ. Tá a bá ń sọ nípa ìgbàsókè ìjọ, a rí mọ̀ wípé ọjọ́ kan ń bọ̀ wá nígbà tí àwọn onígbàgbọ́ tòótọ́ tí a pè ní ìjọ Kristi yóò gòkè lọ. Èyí náà ní ìrètí wa, ìyẹn ni à ń wọ̀nà fún báyìí, tó sì lè ṣẹlẹ̀ ní ìgbàkúgbà. A ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí lórí ìgbàsókè ìjọ, a ó sì máa wò ó ní sísẹ̀ntẹ̀lé. Ìgbàsókè ìjọ, Rapture of the Church series 1, ìyẹn la ó ti bẹ̀rẹ̀ báyìí. A rí mọ̀ wípé ayé tí a wà yìí ó ní ìbẹ̀rẹ̀, ó lè dájú pé ohun gbogbo yóò wá sí òpin nígbà tó bá yá. Kí òpin kó tó dé, ìṣẹ̀lẹ̀ tó kọ́kọ́ máa ṣẹlẹ̀ tí a ń wọ̀nà fún báyìí, òun náà ni a pè ní ìkólọsókè àwọn ènìyàn mímọ́. Gẹ́gẹ́ bí ìlérí Jésù Olúwa nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 1-3, John chapter 14 from verse 1-3. Jesus Christ said that, "Let not your heart be troubled. Ye believe in God, believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I will have told you. I go to prepare a place for you. And if I go and prepare a place for you, I will come again and receive you unto myself, that where I am, there ye may be also." Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 1-3, ó kà báyìí wípé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi bá ti sọ fún yín. Èmi lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè
àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá, èmi yóò so mọ́ yín lọ sí ọ̀dọ̀ mi tìkálà mi níbi tí mo gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú, níbi tí Kristi gbé wà kí a lè wà níbẹ̀ pẹ̀lú. Ọjọ́ kan ń bọ̀ wá nígbà tí ọ̀rọ̀ yẹn yóò wá sí ìmúṣẹ ní ọjọ́ ìgbàsókè fún onígbàgbọ́ tòótọ́ nínú Jésù Olúwa. Ayé tí a wà yìí kìí ṣe ti wà, ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run, ọ̀run ní ìlú ìbílẹ̀ wa wà. According to Philippians chapter 3 from verse 20 through 21, the Bible says our conversation, our homeland, our citizenship is in heaven, from whence also we look for our Savior Jesus Christ, who shall change our vile body, that it may be fashioned like unto his own glorious body. Ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run, láti ibi tí àwa pẹ̀lú ń gbé fojú sọ́nà fún olùgbàlà wa Jésù Kristi, ẹni tí ó sọ ara rẹ̀ lẹ́wà di ọ̀tun kí ó lè bá ara ògo rẹ̀ mu, kí ó lè bá ara ògo rẹ̀ mu. Oh, Jesus Christ said that I will receive you unto myself. The words receive you unto myself refers to the rapture, when all living believers and the dead in Christ shall be caught up together in the clouds to meet the Lord Jesus Christ in the air, and so shall we ever be with the Lord. 1 Thessalonians chapter 4 from verse 13 through 18. Apostle Paul said that, but I would not have you to be ignorant, brethren, concerning them which are asleep, that ye sorrow not, even as others which have no hope. For if we believe that Jesus died and rose again, even so them also which sleep in Jesus will God bring with him. For this we say unto you by the word of the Lord, that we which are alive and remain unto the coming of the Lord shall not prevent them that are asleep. For the Lord himself shall descend from heaven with shout, with the voice of the archangel, and with the trump of God, and the dead in Christ shall rise first. Then we which are alive and remain shall be caught up together with them in the cloud to meet the Lord in the air. So shall we ever be with the Lord. Wherefore, comfort one another with this word. Jésù Olúwa sọ wípé èmi yóò mú yín lọ sọ́dọ̀ èmi tìkálà mi níbi tí mo gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Gbólóhùn tí a pè ní gbà yín sí ọ̀dọ̀ ara mi, ó tọ́ka sí ìgbàsókè ní ìgbà tí a ó jí àwọn òkú mímọ́ dìde, tí a ó sì pa àwọn alààyè nínú Kristi, tí a ó pa wá láradà, tí a ó gòkè lọ sí ọ̀run lọ pàdé Jésù Olúwa ní àwọsánmọ̀. A ó wà pẹ̀lú Kristi Olúwa títí láé. Ó ní bẹ́ẹ̀ ni àwa yóò máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Ìwé Tẹsalóníkà kínní orí 4 ẹsẹ̀ 13 dé 18, ó fi èdè òtítọ́ yìí múlẹ̀. Paul wí pé ṣùgbọ́n èmi kò fẹ́ kẹ́yìn kí ó jẹ́ òpè ara ní ti àwọn tí ó sùn, pé ká má bínú jẹ́ gẹ́gẹ́ bí àwọn yòókù tí kò ní retí, pé bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú ó sì ti jíǹde, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run yóò mú àwọn tí ó sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Nítorí èyí ni àwa wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa, bí àwa tó wà láàyè tí a sì kù lẹ́yìn bí àti wá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Nítorí Olúwa tìkálà rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ó ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi yóò sì kọ́ jíǹde. Nígbà náà ni a ó gba àwa tí ó wà láàyè tí a sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni a ó máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Bí ìṣẹ̀lẹ̀ ṣe máa ṣẹlẹ̀ nìyẹn
ní ọjọ́ tí ìpè bá dún, èpè olórí àwọn áńgẹ́lì. Nígbà tí ìpè bá dún yìí, gbogbo òkú àwọn onígbàgbọ́, àwọn tó ti kú nínú ìgbàgbọ́ láti ìgbà ìbẹ̀rẹ̀ ayé wá títí di ọjọ́ tí èpè fi dún yìí, wọ́n á gbọ́ èpè, wọ́n ò jáde wá láti inú ibojì wọn. Àwọn tó wà láàyè nínú Kristi, nínú òdodo àti ìwà mímọ́, ní ìṣẹ́jú àáyá a ó pa wọ́n ní àràdà. Àwọn òkú tó jíǹde àti alààyè tí a pa láradà yìí lẹ́ẹ̀kan náà ni wọ́n ó gòkè lọ sí ọ̀run lọ pàdé Jésù Olúwa ní àwọsánmà, yóò sì kó wa lọ sí ilé bàbá rẹ̀. Jésù wípé ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà níbẹ̀. Jesus said, in my father's house. The phrase father's house refers to heaven, for Jesus must go there in order to prepare a place for us. Jesus must go there in order to prepare a place for us. God has a home where there are many rooms, and to which the household of God now on earth will be transferred. Here we have no continuous city. We seek the one to come. A rí mọ̀ wípé Jésù Olúwa ó wà ní ọ̀run báyìí ní ọ̀dọ̀ bàbá rẹ̀. Ọjọ́ kan ń bọ̀ wá ní ìgbà tí ìpè yóò dúró, Kristi yóò sọ̀kalẹ̀ láti ọ̀run sí ojú òfurufú ní àwọsánmà, a ó gòkè lọ pàdé rẹ̀. Jésù wípé ní ilé bàbá mi, ilé bàbá ó tọ́ka sí ọ̀run. Jésù Olúwa ní láti gòkè lọ sí ọ̀run lọ́hùn kí ó bá lè pèsè àyè sílẹ̀ fún wa. Ó sì ti gòkè lọ ní ọjọ́ ìgòkè lọ sí ọ̀run rẹ̀. 40 ọjọ́ lẹ́yìn àjíǹde ni Jésù ti gòkè lọ sí ọ̀run. Ó wà ní ọ̀run dàbí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ní ìgbà tí ìpè bá dún, Jésù Olúwa yóò sọ̀kalẹ̀ sí ojú òfurufú ní àwọsánmà, a ó sì gòkè lọ pàdé rẹ̀ ní òkè lọ́hùn. Ọlọ́run ní ilé níbi tí ọ̀pọ̀ ibùgbé wà, níbi tí àwọn ọmọ Ọlọ́run tó wà nínú ayé báyìí yóò ṣípò lọ nígbà tí ó bá yá, nítorí pé àwa kò ní ìlú tí ó wà títí nínú ayé yìí, àwa ń wá èyí tí ń bọ̀. Here we have no continuous city, we seek the one to come. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi, ìlú ìbílẹ̀ wa bẹ ní ọ̀run. Inú ayé tí a wà yìí, Jésù pè ní oko. Ó ní oko ilé ayé, irúgbìn rere ní àwọn ọmọ ìjọba Ọlọ́run, èpò sì ní àwọn ọmọ ẹni búburú ni, ọ̀tá tó fún ọ ní èṣù. Ìgbẹ̀yìn ayé ní ìkórè, àwọn áńgẹ́lì sì ní olùkórè. Nítorí náà, gẹ́gẹ́ bí a ti máa kó èpò jọ tí a máa fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé yìí. Torí ọmọ ènìyàn yóò rí àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n ó sì kó gbogbo tó mú ní kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò, àti àwọn tó ń dẹ́ṣẹ̀ yóò ṣọwọ́ sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún ohùn ìpayín kékeré yóò gbé wà. Nígbà náà ni àwọn olódodo yóò máa ràn gẹ́gẹ́ bí òòrùn ní ìjọba bàbá wọn. Ẹni tó bá ní etí láti fi gbọ́ kí ó gbọ́. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Jésù Olúwa tó fẹ́ lọ ní ìgbàsókè, ó gbọ́dọ̀ rí mọ̀ pé a yára wa sí mímọ́ kí a sá fún ẹ̀ṣẹ̀ kí a lè gòkè lọ ní ọjọ́ ìgbàsókè. Bó jẹ́ ti ayé yìí ni, ìgbà díẹ̀ la nílò nínú rẹ̀, kókóró ní àkókò. Ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run. Àwa kò ní ìlú tí ó wà títí nínú ayé yìí, àwa ń wá èyí tí ń bọ̀. Ọjọ́ kan ń bọ̀ wá gẹ́gẹ́ bí Jésù Olúwa bí ó ṣe gòkè lọ sí ọ̀run ní ọjọ́ ìgòkè lọ sí ọ̀run rẹ̀. Ọjọ́ kan ń bọ̀ wá, gbogbo onígbàgbọ́ tòótọ́ nínú ayé yìí a ó rin ìrìn àjò ìyanu bẹ́ẹ̀ gòkè lọ sí ọ̀run lọ pàdé Jésù Olúwa ní àwọsánmà. Ọjọ́ ńlá ni ọjọ́ náà yóò jẹ́. As certain as Christ went to heaven, so he will return from his Father's presence and take his followers to be with him to the place prepared for them in heaven. Gẹ́gẹ́ bí Jésù Olúwa
bí ó ṣe gòkè lọ sí ọ̀run bẹ́ẹ̀ náà ni yóò padà wá láti wá mú àwọn ẹni tirẹ̀ àwọn àtẹ̀lé rẹ̀ tó nu ayé yìí lọ sí ọ̀run lọ sí ilé bàbá rẹ̀ níbi tí ó ti lọ pèsè sílẹ̀ fún wa nínú ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 24 níbẹ̀ ni Jésù lọ ti gbàdúrà fún àwọn onígbàgbọ́ ó lọ béèrè àyè lọ́dọ̀ bàbá rẹ̀ fún àwọn onígbàgbọ́ ó ní bàbá mo fẹ́ kí àwọn tí ìwọ fi fún mi kí wọn kí ó wà lọ́dọ̀ mi kí wọn kí ó lè máa wo ògo mi nítorí ìwọ ṣáà ti fẹ́ràn mi ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Father, I will that they whom you have given me be with me, that they may behold my glory, because you loved me before the foundation of the world. Ọjọ́ kan bọ̀ wá gbogbo àwọn tó bá jẹ́ ti Kristi Olúwa a ó gòkè lọ ní ìgbàsókè láti wà pẹ̀lú Jésù lọ títí láéláé. Fún onígbàgbọ́ tó bá fẹ́ lọ ní ìgbàsókè rí mọ̀ pé ó wà nínú Jésù. Bíbélì wípé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi ó di ẹ̀dá tuntun ohun àtijọ́ kọjá lọ kíyèsí ohun gbogbo di ọ̀tun. Èrè tí àwọn onígbàgbọ́ òun náà ni ìfarahàn Kristi náà wọ sánmọ̀ láti wá kó ọkùnrin náà ayé yìí lọ sí ọ̀run. Rapture is the hope of all believers in Christ. In Romans chapter 8 verse 19, the Bible says, for the annexed expectation that creation is waiting for the manifestation of Son of God. Ìfojúsọ́nà tí àwa ẹ̀dá ń dúró dè òun náà ni ìfarahàn ọmọ Ọlọ́run. Ìfojúsọ́nà yìí òun ni a pè ní ìrètí àwa onígbàgbọ́. It is called blessed hope. In Titus chapter 2 verse 13, looking for that blessed hope, the glorious appearing of our great God and our Savior, the Lord Jesus Christ. Kólósì orí kìíní verse 27, Kólósì 1:27, ó ní Kristi nínú yín ìrètí ògo, Christ in you, the hope of glory. Fi ayé ẹ̀ fún Jésù lónìí, gbà sínú ayé rẹ, ronúpìwàdà kí o kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ ní ìgbà tí ìpè bá dún ká lè lọ ní ìgbàsókè. Láìpẹ́ ọjọ́ ìpè yóò dún, ìṣẹ̀lẹ̀ tó ní agbára èyí tí ó mì gbogbo àgbáyé yóò ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tòótọ́ wọn ò rin ìrìn àjò ìyanu kúrò lórí ilẹ̀ ayé yìí gòkè lọ sí ọ̀run. Ó gbà ní àdúrà pé oore ọ̀fẹ́ láti máa wà ní ìmúrasílẹ̀ ní gbogbo ìgbà ká lè lọ ní ìgbàsókè. Olùkọ́ yọ̀ǹda rẹ̀ fún wa bí a ti ronúpìwàdà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Amen. For questions, answers, and full explanation, contact the Pressure of Christ's Second Coming and End Time Event, Evangelist I.O. Ọlọ́runlógbọ́n, on this number 08067616263, 08067616263. Don't let this message die. Listen to it again and share it with others. Remain rapturable till the coming of our Lord Jesus Christ. Fún ìbéèrè, ìdáhùn àti àlàyé ní kíkún, ẹ lè pe oníwàásù ìpadàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì àti àwọn ìṣẹ̀lẹ̀ ìgbà ìkẹyìn ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08067616263, 08067616263. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run tí o gbọ́ yìí kú lọ́dọ̀ rẹ, tó ń gbọ́ kí o sì fi ránṣẹ́ sí àwọn ẹlòmíràn. Jésù ń bọ̀ láìpẹ́. He's coming back again. He's coming back again. He went away and promised that he's coming back again. He's coming back again. My Lord is coming back again. Oh glory, hallelujah. He's coming back again.